Welcome, this is Eclair TV. Ṣé bí àwùjọ ẹranko ló wà? Ìwà tí ẹ náà dẹ̀ yàtọ̀ sí tẹranko. Àbí ọkùnrin wo lórí ẹ máa pé tó máa ní làákàyè tó máa bá gbogbo obìnrin lájọṣepọ̀ pàápàá jùlọ nínú ilé kan náà? Àbí ìwọ rò pé ká ní pé kì í ṣẹranko, a máa gbà ẹ́ láyè kó máa kì í sí, kó máa yọ kúrò, wàá tún kì í sí, wàá tún yọ kúrò, wàá tún kì í sí, wàá tún ẹranko ni ẹ, ẹranko ni gbogbo. Bóyá máa jẹun ẹ. Latest news nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹsà, òun lè fẹ́ gbọ́ yìí. And lis ten, if you no hear Yoruba, call your pipo wey close to Yoruba pipo make dem come write am for you for English. Because I no go school. Ṣé rí ọ̀rọ̀ tó ń lọ nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹsà gangan òun lè fẹ́ gbọ́ yìí? Ṣé wọ́n pé tí punch paper tó bá fẹ́ gbọ́rọ̀, ẹ mọ̀ pé punch máa gbọ́rọ̀ straight ni. Àwọn náà ò tí ì rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní punch ṣe sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí punch sọ, ọ̀rọ̀ tí pé artist kan ó accuse Bàbá Ìjẹsà wípé ó rape, òun ni punch gbé. Ṣẹ́gẹ́ ni òun ni punch gbé pé artist kan accuse artist kan pé ó ṣe nǹkan báyìí, òun ni punch gbé. Punch sọ báwọn làwọn sọ, ẹ̀rọ gbogbo ní sáwọn gbé. Ṣé wàá rí ìwé ni Dis Lover nínú agbára ọlọ́run nínú ọdún yìí, ó sì tó lọ àṣírí ẹ̀ máa tú, ó lè máa regret gbèsè ayé ẹ̀ tó máa ń gbé àyè sí ní Dis Lover agbára ọlọ́run. Torí pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ post ò gbé tán. Bí ayé tòun ṣe fẹ́ bàjẹ́ ló fi lọ gbé èyí tó yẹ kó gbé. Nǹkan owó tó bẹ́ẹ̀ kan wá gbé tán agbára ọlọ́run Dis Lover. Nǹkan tí ó ju agbára ẹ̀ lọ nínú ọdún yìí ó máa rí, ó lè máa regret, ó máa ké. Ẹ lọ kọ́lẹ̀ ọmọ Nàìjíríà tí ó bá ṣẹlẹ̀ sí Dis Lover. Nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹsà gangan òun lélẹ̀. As of yesterday, Bàbá Ìjẹsà ò sọ wípé òun accept pé òun lòun rape o. Òun ò sọ wípé òun lòun rape o. Ibi tóun ti sọ kó má play video ọmọlọmọ síta. Ìyẹn number one. Ìkejì, Bàbá Ìjẹsà gẹ́gẹ́ bí nǹkan tí à ń gbọ́, àwọn fámílì ọmọ yẹn ṣe ń gbọ́ sí, àwọn fámílì ọmọ yẹn, àwọn náà tan Bàbá Ìjẹsà wá. Torí wípé ọmọ yẹn 14 years ló wà, ó ti bàlágà. Wọ́n wá wò pé báwo lọmọ kéré ó máa sáré disvergin ní time tower, báwo lọmọ sáré disvergin ní age of at age of 14 years old. So àwọn fámílì náà ṣe investigation pé àwọn fẹ́ mọ àwọn tí wọ́n ṣe iṣẹ́ ìtọ́wọ́ lé ọmọ kéré báyìí tó disvergin ni àwọn fẹ́ mọ̀. First suspect tó máa kọ́ rí ẹni tó máa ń baṣeré ni Bàbá Ìjẹsà ìgbà tó kéré, tó máa ń pè ní ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, àwọn ilé òṣì tó jẹ́ kó máa bá ọmọdé ṣe. Àwọn àwọn pé kọ́ tó Bàbá Ìjẹsà wá, kọ́ gbé kámẹ́rà sí inú ibì kan, ibi tí ilé àwọn èèyàn gbé kámẹ́rà lẹ̀, Bàbá Ìjẹsà wọ́n pè wá, wọ́n wọlé, wọ́n mọ̀ fún wọn àtàwọn ẹlẹ̀, wọ́n fẹ́ wo rere tí ó máa ba ṣe, wọ́n fẹ́ wo bóyá ó máa rí pàbí kò ní réèpù ẹ̀. Kámẹ́rà wa gbé wípé Bàbá Ìjẹsà ń di ọwọ́ ọmọ ọwọ́ mú, kámẹ́rà wa gbé wípé Bàbá Ìjẹsà ń di ọwọ́ ọmọ mú. Àwọn abìnrin àwọn ọlọ́pàá ń pé ṣé inú fídíò tẹrí yẹn, ṣé Bàbá Ìjẹsà ṣó fọ́ ọkàn ní ara mi, ó ń tẹ lára àbó fọ́ ọkàn lábẹ́ àbó ṣe oríṣiríṣi kílọ̀ fún kan,
ọlọpàá sọ pé àwọn ò rí nǹkan tó jọ àwọn òde sọ wípé ó rè ọ̀rọ̀ tó lọ́n ta àwọn òde ti ní pé ó rè ó rè ó rè ó rè ọkọ̀ àkíṣẹ́ fún pé òkè àkíṣẹ́ sí òkè wọ́n ló rè so punch gbogbo ò sọ wípé punch paper mo believe wọn gan ò sọ wípé ó ṣe kí ni pé ó rè wọ́n ní pọ́lọ̀ láti sìkan sọ wípé bàbá ìṣà rè an artist and ẹsẹ̀ ìkẹ́dẹ̀ ni inú ọ̀rọ̀ tó mú náà sọ owó kó sọ̀rọ̀ sókè ó ní ẹ wọ́n rìn bá kiri ọ̀rọ̀ tán ó rí bó ṣe kiri ọ̀kiri kan ìgbà tó máa fi parí ọ̀rọ̀ ìsàlẹ̀ ó ní if it is true ó ní tó bá jẹ́ pé òótọ́ ni òun fún ara òun máa discipline ẹ̀ ìyá artist tó ń takù bàbá ìjẹ̀ṣà wípé ó rí èrò sọ̀pọ̀tì ẹ̀ ń pé kò rí èpù àbò rí èpù èmi ò ní sọ̀pọ̀tì èmi ò rí so wọ́n artist tó dẹ̀wà rí bàbá ìjẹ̀ṣà pé ó rí èpù ìgbà tó sọ́sọ́ pé ó rí èpù pẹ́rẹ́ ìbùsọ̀ pọ́ọ̀sì ẹ̀ tó butọ́ fún sẹ́ríṣì tán ó wá sọ sí sàlẹ̀ wípé tó bá jẹ́ wípé òótọ́ ló rí èpù lóòótọ́ ìwọ̀n fún ara ẹ̀ máa rán lẹ́wọ̀n ó ti kọ́kọ́ bú bàbá ìjẹ̀ṣà lókè ó ti rí èpù rí èpìsì ó ti sẹ́ ìpíṣẹ́ oṣooṣi kúrú kó ti bu wọ́n lòdìdì wọ́n hollywood / yorùbá actor celebrity adonifunoyin ó ti sọ sókè ìgbà tó bá dé sàlẹ̀ ó wá ní wípé tó sọ̀rọ̀ ẹ̀ tó wá sọ pé tó bá jẹ́ pé òótọ́ ni ìwọ̀n tó wọ́n náà ti confam tó ti ń gbé tẹ́lẹ̀kọ́ àwọn fáǹsì náà jẹ́ ọ̀rọ̀ tẹ́ pé wọ́n kàm ó farabalẹ̀ ni wọ́n á rìn wọ́n sí mò ń sọ so ìwọ̀n tó ṣẹlẹ̀ ní àzàtà náà nìyẹn àwọn ẹbí ọmọ ẹ lọ fẹ́ confam tó ní ọmọ ike ni 14 years old báwo ló sáré sáré dis virgin òun náà fi tọkọ bàjẹ́ ṣàwà so kò tó wá nínú kámẹ́rà ọlọ́pàá ní pé àwọn ò rí pé ó rí ìfowó mọ́nú kámẹ́rà àwọn ò dẹ̀ rí pé ó ń fọwọ́ kan níbi tí kò dàbọ̀ tí àwọn ò lè dájọ́ yẹn ó di ilé ẹjọ́ kóòtù rẹ̀ open báyìí kóòtù sí kíni kóòtù open nígbà tá a ti wá gbọ́ bàbá ìjẹ̀ṣà fún ara ẹ̀ náà ò ní lọ́yà for now so àwọn ẹbí ọmọ kẹdẹrẹ wọn bínú pé ó rèpù ọmọ yẹn bàbá ìjẹ̀ṣà lè sọ wípé ibi tóun ti rèpù ọmọ kó mọ sọ bẹ kó dé àbí kó pin dókítà kó ṣe ẹgbẹ́sí ọ̀bùdá ẹ̀hún ó ṣá kó tẹ̀lé gbọ́ nìyẹn so nǹkan tí mo rí mo ní sọ kò jù bẹ́ẹ̀ lọ. Yo, what's up, guys? I'm not there for your side. I hope you're not there, right? I'm on Nasty FKF TV, your number one plug for entertainment, for movies, for lifestyle, for fashion, for music, for his plenty. A lot of gist, entertainment, and back to back. If you had to subscribe to this channel, kindly hit the subscribe button so that you get notified as we drop our hot updates, hot yans, hot. Everything the always author about FKF TV or more for this entertainment. We got you guys 24/7. Can you subscribe to this channel now? Or more based on this Baba Ijesha rumor with the trend up and down. Y'all know Baba Ijesha, this popular actor, popular comedian. He get the way they talk in dialect or the intonation, maybe say he go different. So now, actor, comedian, few days ago, he has been charged or alleged, let's more put as he has been alleged with this rape case or more, and this matter they actually pay me because me I know they condone rape is bullshit. Anybody with the rape nah animal will be said that will do anyhow, but based on waiting they happen like this, Baba Ijesha never talk. But on top of the matter, police don't arrest him. Based on waiting they read, police don't arrest him. Say he rape 14-year-old girl or more, fuck that shit. That's I don't even know waiting to talk. Pedophile waiting at the column. They rape 14-year-old girl. Now this matter, waiting the paper pass for this matter. Now see, news now see talk see. He done they rape these girls at the age of 7 or more. Ha! I wish say this matter not true. Cause if this matter actually true, I mean, I don't even know waiting to talk. Cause this is actually sad. This is actually annoying. He has been raping this girl since age 7 up to 14. So definitely has been raping this girl for a good 7 years. We don't know what's in the shop. We don't know if now definitely, well, let's not say definitely for now. But on top of this matter, still a lot of celebrities have talked. Some people are in support of him, some people don't blast him, say I want this story true, last time waiting go happen. Tonto Dike has talked, say they must not grant him bail. Even Yabo Ojo, a lot of celebrities, a lot of fellow actors, they have talked. And some people be like, okay, see, let's hear
let's hear from Baba Ijesha's side. Okay, fine, let's hear from his side. We never know what's in the soul, but for a kid to be, for a person to charge him, say, okay, rape case, saying get rape case last song, oh man, that one's gone. Yeah, that's a lot. Let's not lie, cause, well, let's just keep it on the low for now. See, until then, police gather all the investigation and do what they go do. Baba Ijesha talk. Most I know say, okay, you see, this story dig ground. And as the hot, we're gonna be giving you guys the update on this Baba Ijesha saga. Cause, no, we smart in this kind of rape case, me, I get interest, cause I hate rape. I capital H rape. But we're gonna be keeping you guys updated. FKF TV, this brand new PAKK.